Jésù Olúwa wa. Ìwọ tó bẹ̀rẹ̀ ọdún dáadáa, mo fẹ́ kó ṣàmì tó dáa. Mi ò fẹ́ ó ṣàmì mèrè nínú ọdún yìí. Àwọn àmì àbàmì, àwọn àmì tí máa mẹ́rin wá. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ohun àbàmì tó máa ṣe nínú ọdún nínú ayé ẹ̀. Wo bó ṣe bẹ̀rẹ̀ ọdún pẹ̀lú Olúwa Ọlọ́run ayérayé. Wàá rí ohun àbàmì. Àwọn ohun àbàmì á ṣẹlẹ̀. Àwọn èèyàn tó fẹ́ ní ọ lára, orí á fọ́ wọn, wọ́n á kú dànù. Bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù Olúwa wa. Sórí ká tó wọnú àdúrà, wà sáré kọrin yìí. Ọdún tuntun láwa, ohun ọ̀tún gbọ́dọ̀ ṣẹlẹ̀. Kò ní dá kọ́mọ ẹlẹ́ran máa jégún. Ó bá tiẹ̀ máa jégún gan, brisket bone ni ó jẹ. Kò kàn ní jégún. Àwọn egun tó dáa. Lórúkọ Jésù nínú ọdún ẹ ò ní jẹyà. Gbogbo agbára tó fẹ́ kí n jẹyà ní January dé December ní orúkọ Jésù mọ́tò agbádànù. Ẹ sáré kọrin dáadáa. Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi ló mọ àti wáyé mi. Má fi mí sílẹ̀ kẹ̀sù jẹ́ mi nìyà. Ìṣẹ̀dá mi ìyè máa ga lọ́lẹ́ o. Ìṣẹ̀dá mi ọwọ́ ẹ̀. Ìṣẹ̀dá mi ló mọ àti wáyé mi o. Má fi mí sílẹ̀ kẹ̀sù jẹ́ mi nìyà. Ìṣẹ̀dá mi ìyè máa ga lọ́wọ́ ẹ̀. Ìṣẹ̀dá mi ò kúrò. Olúwa fi òróró kùn mí sọ di àdúrà. Bí mo ti sọ nínú ọdún yìí, Olúwa fi òróró kùn mí, òróró ìtura, òróró ìṣerere, òróró ìgbéga, òróró ìrànwọ́, òróró àánú, òróró ojúrere,
Fi òróró kùn mí Olúwa. Jésù Olúwa wa, àmín. Wàá kọ orúkọ Jésù lẹ́ẹ̀kan. Wàá pariwo ẹ̀mí mímọ́ o. Gbogbo ibi tí ìnira wà láyé mi lọ́dún tó kọjá, Olúwa fi ìtura síbẹ̀ nínú ọdún yìí. Má bá wọn sùn, má bá wọn wò rárá. Dígbà kó gbàdúrà yẹn, wà á ní Olúwa ẹ̀mí mímọ́ o. Gbogbo ibi tí ìnira wà láyé mi lọ́dún tó kọjá, Olúwa fi ìtura síbẹ̀ lọ́dún ìsọjí àdúrà. Olúwa Jésù ẹ̀mí mímọ́ o. Gbogbo ibi tí ìnira wà láyé mi lọ́dún tó lè kọjá, ẹ̀mí mímọ́ fi òróró ìtura síbẹ̀ lọ́dún. Àdúrà béèrè. Àwọn sì fi fún ọ. Béèrè. Àwọn sì fi fún ọ. Ní orúkọ Jésù, gbogbo ibi tí mo mọ ìnira ní ọdún tó kọjá, Olúwa fún mi ní ìtura lọ́dún yìí. Oye. Gbàdúrà. Gbogbo mi tí mo ti ní mọ ìnira lọ́dún tó kọjá, Olúwa fún mi ní ìtura, fún mi ní ìtura, fún mi ní ìtura. Ní orúkọ Jésù, lórí ọkọ mi, lórí aya mi, lórí iṣẹ́ mi, Olúwa fún mi ní ìtura. Ẹni bá lè bá mi kà ìwé Lúùkù orí 10, ẹ sáré. Mo nílò ajíhìnrere tó bá lè kà sókè. Ìwé Lúùkù orí 10. Lúùkù orí 10. Ẹsẹ̀ kìíní, ta ló lè kà? Lẹ́yìn nǹkan wọ̀nyí, Olúwa sì yan àwọn ẹlòmíràn pẹ̀lú. Òun rán àwọn àádọ́rin náà ní méjì. Ó lọ síwájú, ó ní ẹ máa lọ ṣáájú mi sí gbogbo ìlú àti gbogbo ibi tí òun tìka rẹ̀ yóò gbé dé. Ó sì wí fún wọn pé ìkórè pọ̀ ní ọdún 2021. Àwọn tí wọn yóò gbà wọ́n tó kọ́ pẹ̀lú. Nítorí náà, ẹ gbàdúrà ní ìbẹ̀rẹ̀ ọdún kí ó lè fún yín pẹ̀lú àwọn tí ó kórè ní ọdún 2021. Ó ní èmi yóò mú ọ̀nà yín pọ̀. Sì wò, èmi rán yín yọ bí ọ̀dọ́ àgùntàn láàrin ìkokò. Ẹ má dára yín láàmú o ní pé ẹ̀ ń gbìyànjú àti máa sáré kiri. Ẹ bọ́ sí ẹsẹ̀ 5. Gbogbo bí kíbi tẹ̀yìn bá lọ nínú ọdún yìí, ẹ̀yẹ wípé àlàáfíà ni fún yín. Bí ọmọ àlàáfíà bá ń bẹ́ẹ̀ ó tó. Gbogbo ibi tó o bá lọ lọ́dún yìí, o ò nílò láti dààmú. Olúwa ti ṣe ìpèsè sílẹ̀. O kò nílò láti wà lójúṣe gbogbo tẹ̀ máa wọ̀ kó máa ṣiṣẹ́ fún ọ. Ó ní gbogbo ibi tẹ́ ẹ bá lọ, ẹ má dára yín láàmú o. Mo ti lọ síwájú yín, ó rán wọn lọ. Olúwa kò ní mú ọ rìnrìn àjò.
ọdún kó má fún ọ lóhun tó nílò. Ohun gbogbo tó lò lọ́dún yìí pátá àti ṣẹ̀dá rẹ̀. Èmi wá gbàdúrà fún tí a bá gbárí agbára tó náà máa ní ọ lára òní gbé òní gé èyí ọdún yìí ní orúkọ Jésù Kristi ẹ̀jẹ̀ rẹ̀ agbẹ́dà. Wàá sáré kọrin yìí dáadáa, má dẹ̀dẹ̀ kó mi tọkàntọkàn ẹ kọ́. Olúwa má jẹ́ ṣẹ̀ ọ́, Olúwa má jẹ́ rìn bínú rẹ, òjò ìbínú Ọlọ́run o má jẹ́ ọ̀rọ̀ sórí mi, Olúwa má bá mi jà, Olúwa má jẹ́ ṣẹ̀ ọ́, Olúwa má jẹ́ rìn bínú rẹ, òjò ìbínú Ọlọ́run o má ṣe rọ̀ sórí mi, bàbá má bá mi jà ọwọ́, Olúwa má jẹ́ ṣẹ̀ ọ́, Olúwa má jẹ́ rìn bínú rẹ, òjò ìbínú Ọlọ́run o má ṣe rọ̀ sórí mi, bàbá má bá mi jà. Àdúrà ló gbà ó, Olúwa má jẹ́ ṣẹ̀ ọ́, Olúwa má jẹ́ rìn bínú rẹ, òjò ìbínú Ọlọ́run o má ṣe rọ̀ sórí mi, bàbá má bá mi jà. Lẹ́ẹ̀kan sí, Olúwa má jẹ́ ṣẹ̀ ọ́, Olúwa má jẹ́ rìn bínú rẹ, òjò ìbínú Ọlọ́run o má ṣe rọ̀ sórí mi, bàbá má bá mi jà. Wọ́n wá sọ́ ní àdúrà, Olúwa má bínú sí mi lọ́dún yìí. Wàá máa pariwo, Olúwa má bínú sí mi lọ́dún yìí, Olúwa má bá mi jà. Wo ti bẹ̀rẹ̀ ọdún dáadáa, o gbọ́dọ̀ parí ẹ̀ dáadáa. Bá Ọlọ́run sọ̀rọ̀, gbàdúrà gbàdúrà gbàdúrà. Olúwa má bínú sí mi, Olúwa má bá mi jà lọ́dún yìí. Olúwa má bá mi jà, Olúwa má bínú sí mi lọ́dún yìí, Olúwa má bá mi jà. Òjò bínú ẹ má jẹ́ ó rọ̀ sórí mi, Olúwa má jẹ́ ṣẹ̀ ọ́. O jẹ́ gbàdúrà yẹn, gbàdúrà yẹn dáadáa. Jésù Olúwa wa, àmín. Tí bá ń sọ fún àwọn ènìyàn wípé o ò ní ṣe Ọlọ́run, mo mọ ohun tí mo ń sọ. Kẹ́nìkan bá mi lọ sínú ìwé Jeremáyà orí 15. Ọdún titun láwà, Olúwa sì sọ fún mi ní kí n tó wọnú ètò, ó ní àwọn áńgẹ́lì náà wọ́n yóò wá ní ìgbà 4 kí oṣù tó parí. A ti bẹ̀rẹ̀ lónìí, Tuesday tó tún tẹ̀lé ó ní wọ́n á wá, èyí tó tún tẹ̀lé wọ́n á tún wá, èyí tó tún tẹ̀lé wọ́n á tún ìgbà 4 àwọn áńgẹ́lì yẹn yóò wá. A ó sì lò wọ́n láti pàṣẹ fún ọdún yìí. 15 ẹ ti débẹ̀, ẹ bá ń kà á. Jeremáyà, Jeremáyà orí 15, ẹ bá ń kà á láti ẹsẹ̀ 1. Olúwa sì ti fún mi pé Ọlọ́run àwọn ọlọ́run bàbá àwọn bàbá wípé bí Mósè àti Sámúẹ́lì dúró níwájú mi, nítorí àwọn wọ̀nyí ṣẹ̀ mí o, kò sí ẹni tó lè bẹ̀ mí kí n gbọ́. wọ́n sì yí padà. Ó ní bí Mósè àti Sámúẹ́lì dúró níwájú mi, n ò ní gbọ́, n ò sì ní yí ọkàn mi padà sí àwọn ènìyàn wọ̀nyí. Sáwọn tì kúrò níwájú mi, kí wọ́n sì máa lọ bí ó bá wù wọ́n, yóò sì ṣe nígbà tó bá gbọ́ pé wọ́n ní káwọn lọ. Ìwọ wí fún wọn pé báyìí ni Ọlọ́run bàbá mi wí, ẹni bá máa lọ mú ikú kó kú dànù, ẹni bá máa lọ mú idà tí idà, ẹni bá máa lọ mú ìyàn kò kàn mí, àwọn tí ìgbèkùn, ẹni bá máa lọ mú idà tí ajá kó fàyà ẹ tẹ̀síwájú. Èmi ti mú ìjìyà 4 wá fún wọn ní Olúwa wí, idà láti pa, ajá láti fàyà, àwọn ẹyẹ ojú ọ̀run láti fi jẹ, àti ti igbó láti. Oh my Jesus, wọ́n wá bá Ọlọ́run sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí. Olúwa má jẹ́ ìṣẹ̀ ọ́ nínú ọdún yìí. Ó ní ìdí tó ṣe bẹ̀rẹ̀ ọdún yìí pẹ̀lú Olúwa.
olúwa tó máa fi parí rẹ̀ olúwa má jẹ́ ṣe ọ́ ilé tó gbàdúrà yẹn má máa wò káàkiri ó wà wòrán bí ó tó ní èèyàn wá dípò ẹgbẹ́ gbọ́dọ̀ sọ̀rọ̀ olúwa má jẹ́ ṣe ọ́ nínú ọdún yìí. Ohun gbogbo tó bá lè ṣe ni ó ṣe kó o gbọ́dọ̀ sọ̀rọ̀ olúwa má jẹ́ ṣe ọ́ tilétilé tayátayá tọmọtọmọ tẹbítara olúwa má jẹ́ ṣe ọ́ nínú ọdún yìí olúwa má jẹ́ ṣe ọ́ olúwa má ṣe bínú sí mi olúwa má jẹ́ rí bínú ẹ lọ́dún yìí. Olúwa má jẹ́ ṣe ọ́ nínú ọdún olúwa má jẹ́ ṣe ọ́ olúwa má jẹ́ ṣe ọ́ ọlọ́run bá bá mi o mo ń bẹ̀ ọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ àwọn wọ̀nyí má jẹ́ ṣe ọ́ má jẹ́ ṣe ọ́ àwọn wọ̀nyí olúwa má jẹ́ onípinnu rẹ àti ìbẹ̀rẹ̀ ọdún pẹ̀lú rẹ olúwa má jẹ́ ṣe ọ́ má jẹ́ rí òjò bínú rẹ olúwa má bínú sí mi olúwa má ṣe bá mi jà nínú ọdún yìí olúwa má bá mi jà. Gbàdúrà olúwa má jẹ́ ṣe ọ́ olúwa má jẹ́ rí ìbínú rẹ òjò ìbínú ọlọ́run o wọ́n má ṣe rọ̀ sórí mi bàbá má bá mi jà. Jésù olúwa wa ó ti dá mi tó débẹ̀ yẹn àkókò tó láti wá máa pàṣẹ fún ọdún wá gbàdúrà yìí ti kọ́ra sórí bó ṣe ń dùn ẹ́ pé àwọn tó jẹ́ tiẹ̀ ò tí ì rí gbà bó ṣe ń dùn ẹ́ pé àwọn ẹ̀tọ́ rẹ tó ní láti jẹ àwọn agbára kan ń jẹ àwọn agbára kan ń dáàbò bo ọmọ tí wọ́n jẹ ọmọ ọlọ́mọ àrá ló máa pa wọ́n dànù. wàá gbàdúrà yẹ bó ṣe ń dùn ẹ́ gangan bó ṣe ń dùn ẹ́ pé ẹ̀tọ́ mi hà níbo ló hà sí. Ọdún 2021 gbọ́dọ̀ pọ̀ ẹni bá máa kú kó kú ẹni ajá bá máa jẹ òkú ẹ̀ kó jẹ ẹni tírélà máa rún kó rún ẹni tààrà máa pa olúwa kó bàrà pa wà á gbàdúrà yẹn olúwa ta la lágbára tó fẹ́ kí n bọ́ sọ́wọ́ ta nínú ọdún yìí ẹ̀mí mọ́ ẹ dákun ẹ̀mí ẹ sọ́dí àdúrà. Ó yá gbàdúrà alágbára tó fẹ́ kí n bọ́ sọ́wọ́ ta nínú ọdún yìí bàbá o ọlọ́run bàbá Abraham àti Isaac ojú ìjà okùn ẹ̀mí rẹ̀ ojú ìjà okùn ẹ̀mí rẹ̀ ojú ìjà okùn ẹ̀mí rẹ̀ ha. Oya. Ẹ̀mí bẹ́ẹ̀ mi já ẹja ọkọ̀ ẹ̀mí rẹ̀ gbogbo ẹ̀mí bẹ́ẹ̀ mọ́ sọ́wọ́ ta nínú oṣù yìí nínú ọdún táwa yìí odò ẹja ọkọ̀ ẹ̀mí ẹ̀ ẹja ọkọ̀ ẹ̀mí ẹ̀ ha. Jésù olúwa wa àmín. Ó ń pàṣẹ fún ọdún o ẹ bá lọ sínú ìwé Sáàmù ìwé orin Dáfídì orí 16 ẹ bá ń wo ẹsẹ̀ 4 ta ló ti débi àjíǹrere wo ló wà ń bẹ̀ kí lẹ wí. Ìbìnújẹ́ ìbànújẹ́ ìṣòro ìdààmú oya mi ò fẹ́ yẹ ẹ bá ń wo ẹsẹ̀ 4 yẹn lẹ́ẹ̀kan sí. Ìbìnújẹ́ àwọn tí ó tọ́ lómìíràn náà lọ yóò pọ̀ sí ó ti tó ìbìnújẹ́ àwọn tí ó tọ́ lọ́rùn mìíràn lọ yóò pọ̀ sí àṣẹ ọ̀rọ̀ ni. Mo wá ń gbàdúrà fún ẹnìkan nínú ọdún yìí gbogbo ẹnikẹ́ni tó máa ti torí rẹ̀ jáde lọ ní olóògùn láti ní ọ lára nínú ọdún 2021 ní orúkọ
Jésù Kristi ìnira wọn pọ̀ sí. Tó o bá lè rá mi mẹ́ta ṣe pẹ̀lú ìgbàgbọ́ rẹ, alágbára ènìyàn tó fẹ́ torí ẹ̀tọ́ rẹ ta ọ́ lọ́fà, alágbára ọkùnrin obìnrin tó fẹ́ torí ìní rẹ jà ọ́ lógun, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, nípa agbára ìpè àti ìdáhùn kí ọdún yìí tó parí, ẹ̀jẹ̀ rẹ̀ á gbẹ dànù. Gbogbo ẹni tó fẹ́ ní mi lára kọ nínú ọdún yìí, Olúwa jẹ́ kí ìbànújẹ́ wọn pọ̀ sí sọ́jà náà. Padà sílé ọ̀tá mi. Tó bá lè lọ káàkiri inú ìjọsìn, inú gbọ̀ngàn ìbádá, kó lọ káàkiri. Ìdààmú ọdún tuntun, ó yá padà sílé àwọn ọ̀tá mi. Kì í ṣe tèmi ní orúkọ Jésù, ó yá gbàdúrà gbàdúrà gbàdúrà. Lórúkọ Jésù, ìdààmú ọdún tuntun, padà sílé àwọn ọ̀tá mi. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ìbànújẹ́ ọdún tuntun, ìdààmú ọdún tó yẹ padà sílé àwọn ọ̀tá mi. Ní orúkọ Jésù. Jésù Olúwa wa, alágbára tó máa fogun dán mi wò nínú ọdún yìí. Alágbára ìkà tó ń tilẹ̀kùn àánú mọ́ mi, Olúwa fi sán rẹ̀ dé lójú ikú. Mo gbàdúrà fún arábìnrin kan tó bá lè sàmì dáadáa. Gbogbo ẹni tó fẹ́ kó wàṣọ ẹlẹ́yà, ní orúkọ Jésù Kristi, ọ̀run á fi wọ́n ṣẹ̀sín. Arákùnrin kan ń bẹ láàrin wa, Olúwa ní kí n sọ fún ọ pé màá dá ọ padà sí ipò rẹ. Àmọ́ tó bá padà sí ẹbí rẹ, òun á tún fa ẹrù lẹ̀. Olúwa má jẹ́ n ṣẹ̀ ọ́. Olúwa má jẹ́ ìbínú rẹ. Òjò ìbínú Ọlọ́run ọ kó má ṣe rọ̀ sórí mi. Bàbá má bá mi jà. Ní orúkọ Jésù Kristi, ọ̀run ò ní bá ọ jà. Wàá sáré kọrin yìí dáadáa. Àdúrà dẹ̀ ni. Olúwa gbé mi dìde. Kí ìyà má jẹ mí mọ́.
ayé ti mọ̀ mí mọ́ o tètè gbé mi dìde ọwọ́ ẹ̀ Olúwa gbé mi dìde kí ìyà má jẹ mí mọ́ ayé ti mọ̀ mí mọ́ o tètè gbé mi dìde ọwọ́ ẹ̀ Olúwa gbé mi dìde kí ìyà má jẹ mí mọ́ Ọlọ́run àwọn ayé ti mọ̀ mí mọ́ o. Pàṣẹ fún ọdún yìí dáadáa Olúwa nínú ọdún yìí máa ṣe rere nínú ọdún yìí mi ò ní jìyà nínú ọdún yìí ara ò ní ní mú nínú ọdún yìí mi ò ní pòṣé ìbànújẹ́. Ẹ bá lọ sínú ìwé ìfihàn orí ìkẹsàn-án pàṣẹ fún ọdún rẹ àwọn áńgẹ́lì yẹn ti wà lára ní báyìí wọ́n tún wá lọ́sẹ̀ tó ń bọ̀ ọjọ́ mẹ́rin ìgbà mẹ́rin ni Olúwa sọ pé àwọn áńgẹ́lì yẹn yóò sọ̀kalẹ̀ ó lè jẹ́ torí tèmi nìkan. Ìwé ìfihàn orí ìkẹsàn-án ẹ bá ń wọ ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún. A tú àwọn áńgẹ́lì abàmì mẹ́rin kan sílẹ̀. Ẹ gbọ́, àwọn áńgẹ́lì kan wà fún wákàtí ẹ tún wò ẹ kà á àti ọjọ́ àti oṣù ó tó. Áńgẹ́lì wà fún wákàtí ọjọ́ oṣù àti ọdún. Wà á gbàdúrà yẹn nígbà mẹ́rin wákàtí kẹfà àbọ̀lé wà á sọ fún Olúwa áńgẹ́lì tó ń ṣiṣẹ́ ní wákàtí yìí Olúwa lò ó fún ìgbéyìí mo ti jókòó àbòdúró gbàdúrà yẹn dáadáa. Olúwa áńgẹ́lì tó ń ṣiṣẹ́ ní wákàtí Olúwa lò ó fún ìgbédìde èmi Adédọ̀tun Olúwaṣọlá. Olúwa lò ó fún ìgbédìde èmi Adédọ̀tun Olúwaṣọlá fẹ́. Áńgẹ́lì tó ń ṣiṣẹ́ ní wákàtí yìí
Olúwa lò fún ìgbédìde mi ní orúkọ Jésù gbàdúrà yẹn. Áńgẹ́lì ọjọ́ tòní, Olúwa lò fún ìgbédìde àti ìrànwọ́ mi. Áńgẹ́lì tó ń ṣiṣẹ́ lọ́jọ́ òní, Olúwa lò fún ìgbédìde mi. Áńgẹ́lì tí a yàn fún ọjọ́ nínú ọdún 2021, áńgẹ́lì tí a yàn fún gbogbo ọjọ́ tó wà nínú ọdún 2021, Olúwa lò fún ìgbédìde mi. Olúwa lò fún ìrànlọ́wọ́ mi. Jésù Olúwa wa. Olúwa, áńgẹ́lì tí a yàn fún gbogbo oṣù tó ń bẹ nínú ọdún 2021, Olúwa lò fún ìgbédìde ìyàdédọ̀tun ní orúkọ Jésù. Gbàdúrà. Áńgẹ́lì tí a yàn fún gbogbo oṣù tó ń bẹ nínú ọdún yìí, Olúwa lò fún ìgbédìde àti ìrànlọ́wọ́ mi. Áńgẹ́lì tí a yàn fún gbogbo oṣù tó ń bẹ nínú ọdún 2021 yìí, Ọlọ́run mi, bàbá mi, ẹ lò fún ìgbédìde mi. Olúwa lò fún ìgbédìde mi. Olúwa lò fún ìgbéga mi. Bọ́lọ́run rẹ sọ̀rọ̀. Má yé wò rárá, yé wò kiri. Díjú kó bọ́lọ́run rẹ sọ̀rọ̀. Áńgẹ́lì tí a yàn fún oṣù tó ń bẹ ní ọdún 2021 yìí, Olúwa lò ó fún ìgbédìde ní adédọ̀tun, fún ìgbédìde. Olúwa ẹnu Jésù Olúwa wa. Áńgẹ́lì tí a yàn fún ọdún 2021, Olúwa lò fún ìgbédìde mi. Olúwa bọ́lọ̀ sọ̀rọ̀. Gbàdúrà. Oya. Ní orúkọ Jésù. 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 Ẹ̀mí mọ́ o. Áńgẹ́lì tí a yàn fún ọdún 2021, Olúwa lò fún ìgbédìde mi. Ẹ lò ó láti jà fún mi. Ẹ lò ó láti gbé mi ga. Ẹ lò ó fún ìrànlọ́wọ́ mi. Ẹ lò ó fún ìmútẹ́síwájú mi. Olúwa lò ó fún ìgbédìde mi. Ní orúkọ Jésù. Olúwa lò ó. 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 Olúwa lò ó fún ìgbédìde mi. Mi ò gbọ́dọ̀ ṣiṣẹ́. Ó yá gbàdúrà. O ti ń pàṣẹ fún ọdún yẹn. O ń pàṣẹ fún ọdún yẹn. Olúwa áńgẹ́lì tí a yàn fún ọdún 2021 yìí, láti January dé December, January, February, March, April, May, June, July, August, September, October, November, December ọdún 2021, láti January 1st dé 31st dá December. Olúwa áńgẹ́lì tá a yàn fún ọdún yìí, Olúwa lò ó fún ìgbéga lẹ́nu iṣẹ́ mi, fún ìgbéga nínú iṣẹ́ ìránṣẹ́, fún ìgbéga nínú ìgbéyàwó, fún ìgbéga nínú ilé Olúwa, fún ìgbéga nínú ìgbésẹ̀ gbogbo. Olúwa lò fún ìrànlọ́wọ́ mi nínú ọdún yìí ní gbogbo àgbáyé. Olúwa lò áńgẹ́lì yìí fún ìrànlọ́wọ́ mi. Jésù Olúwa wa. Wàá tún pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan. Wàá bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa, nínú ọdún 2021, má jẹ́ n pàdé alágbàkò. Bẹ́ẹ̀ ló máa ní òun ní pàdé alágbàkò lórúkọ Jésù. Wàá bá Ọlọ́run sọ̀rọ̀. Wàá gbọ́ orúkọ Jésù lẹ́ẹ̀kan. Olúwa, nínú ọdún 2021 yìí, Olúwa má jẹ́ pàdé ẹni tó máa kó bá mi. Má jẹ́ pàdé alágbàkò sọ di àdúrà ní orúkọ Jésù.
Oya Olúwa má jẹ́ pàdé ẹni tó máa kó bá mi. Olúwa má jẹ́ pàdé alágbèédá. Má jẹ́ pàdé alágbàkò nínú ọdún yìí. Olúwa ó dọ̀wọ́ rẹ̀ Olúwa. Olúwa má jẹ́ pàdé ẹni máa kó bá mi o. Jésù ní ẹ̀mẹ́ta nínú ọdún 2021 èmi Adédọ̀tun Olúwaṣọlá mi ò ní ṣe àṣetì bá Ọlọ́run sọ̀rọ̀ sọ́dí àdúrà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù ẹ̀mí mọ́ ò nínú ọdún 2021 èmi Adédọ̀tun mi ò ní ṣe àṣetì gbàdúrà pàṣẹ mi ò ní ṣe àṣetì ohun rere mi ò ní ṣe àṣetì ohun kóhun nínú ọdún 2021 ní orúkọ Jésù. Mi ò ní ṣe àṣetì nínú ọdún ní orúkọ Jésù Kristi. Olúwa wa ẹ wo ìrètí Olúwa nínú ìwé Jóẹ́lì orí ìkejì ẹsẹ̀ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n. Ìwé Jóẹ́lì orí ìkejì pàṣẹ fún ọdún rẹ. Ìwé Jóẹ́lì orí ìkejì ẹsẹ̀ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n mo kàn fẹ́ kẹ́ ka díẹ̀. Ó tó. Èmi ó sì mú ọdún wọn nì padà fún yín. Fẹ́ni tó bá lè ṣàmì dáadáa, gbogbo ọdún tí a ti fi ní ọ lára, wàá jẹ gbádùn rẹ̀ nínú ọdún 2021. Gbàdúrà fún ẹnìkan, Olúwa nínú àánú àti orí ọ̀fẹ́ rẹ̀ àfi tí ò bá ń ṣaláàánú mọ́ aláàánú sì ní ti ayé. Nítorí àánú àti orí ọ̀fẹ́ rẹ̀ nínú ọdún yìí ohun gbogbo tí a gbà lọ́wọ́ tó jẹ́ ẹ̀tọ́ rẹ̀ a máa gbà fún ọ. Mo ní a máa gbà fún ọ. Mo ní a máa gbà fún ọ. Nítorí àánú Ọlọ́run mi Ábúráhámù, Ísáàkì àti Jákọ́bù. Nítorí Ọlọ́run Ábúráhámù, Ísáàkì àti Jákọ́bù àti àánú rẹ̀. Ohun gbogbo tí ènìyàn ibi gbà lọ́wọ́ rẹ̀ tó jẹ́ tiẹ̀ nínú ọdún 2021 a máa gbà padà fún ọ. Ò ní bẹ̀rù mọ́. Àyà rẹ ò ní já mọ́. Ò ní fòyà mọ́. Olúwa gba ẹ̀tọ́ mi tó kù fún mi nínú ọdún yìí. Ó mọ ẹ̀tọ́ rẹ o. Pẹ̀lú agbára àánú àti orí ọ̀fẹ́ rẹ Olúwa gbà fún mi nínú ọdún ìsọjí àdúrà ní orúkọ Jésù. Olúwa gba ẹ̀tọ́ mi fún mi nínú ọdún yìí. Ohun gbogbo tó o bá máa ṣe Olúwa ṣe.
Olúwa sọ fún ó ní nítorí ìwọ béèrè lọ́wọ́ mi ó tún fi ijó ọpẹ́ sí ó ní màá pa ọ́ lẹ́rìn wá jíjó ayọ̀. Ohun tó o mọ̀ ọ̀dí rẹ̀ tó jó ohun ayọ̀ á ṣẹlẹ̀ sí ọ. Ó ní èyí tó béèrè fún màá ṣe lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ló máa rí fún ọ ní orúkọ ti Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Ní orúkọ Jésù àmì méje. Àmín, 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 àmín lórúkọ